ẹ bá ń kẹ́yìn bí ẹni o, ẹ bá ń kẹ́yìn bí ẹni o, ẹ mọ̀ bá mi kí aládùúró tì mí, ẹ bá ń kẹ́yìn bí ẹni. Afẹ́fẹ́ lẹ́lẹ́ máa gbóhùn mi òkun, ẹ̀fúùfù lẹ́lẹ́ máa gbóhùn mi rọ̀ṣà, ẹ̀yẹ àwòkọ́ máa gbóhùn mi lélẹ̀ àwọn àníkàdé. Ó lóhun tí mo fẹ́ fohùn òun náà ṣe, mo fẹ́ fi dúpẹ́ ni. Ròyìn mọ́ o, Elizabeth mo ní ó mọ jẹ́ mi ní òde mi torí owó ìrọ̀lá ilé ikú ti ṣe balẹ̀ ọwọ́ ni mo pè ọtí tó mi sì lọ́wọ́ mi wá o. Ó ní ẹ bá ń kọ́rẹ́ mi, ẹ bá ń kálábàárín mi, ẹ bá ń káládùúró tì mí, ẹ bá ń kejì ká mi, ẹ bá ń kídùnnú mi, ẹ bá ń kẹ́ni bí ọkàn mi, ẹ bá ń kọ́rẹ́ mi, ẹ bá ń kálábàárín mi. Ó ní òjò pa mí dákun mọ́ pọ̀ rẹ̀ mi, òòrùn pa mí dákun mọ́ palábàárín mi. Ó ní ìmọ̀ kí ó dáadáa, ó ní ìmọ̀ pé ó bí ológun ẹrú, ó ní ìmọ̀ pé ó bí ẹlẹgbẹ̀rún ọ̀fà, ó ní ìmọ̀ kí ó dé ní àwọn bàbá tó bí ọlọ́mọ Gàníkẹ́ o. Ìlọrin Àfọ̀njá, Ìlọrin Àfọ̀njá, Ìlọrin Àfọ̀njá sàní ní àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ìlọrin Àfọ̀njá inú jùyọ̀ tí ń jẹ́ mọ́gílé wa o. Ọmọ gèrè ánìmí yìí ti wá, ẹ̀yin ọmọ òpó kọ̀ọ̀bìtì, ọmọ òpó kọ̀ọ̀bìtì, òpó tí ó gbọ̀wọ́ wọn ni akọ̀jù ẹ̀ síná, iná tí ó gbọ̀wọ́ wọn ni akọ̀jù ẹ̀ sómi, omi tí ó gbọ̀wọ́ wọn ni àfipọ̀ tí lè mu, ọtí líle tí ó gbọ̀wọ́ wọn ni afọmọdé mu, ọmọ líle tí ó gbọ̀wọ́ wọn ni akọ̀jù ẹ̀ sógun. Oògùn náà làfọ̀já ọmọ mọ́gílé wà lọ tí ó wà lè mọ́ o. Àníkẹ́ mo ní ọmọ gbọ́ mi kó ọmọ dání gọ̀jọ̀gọ̀jọ̀, ikú ló jẹ lójà tí a á fún ọ, àwọn oníbẹ̀ lójà tí a á fún ọ, àkóbálẹ̀ àdábà òde níbẹ̀ lójà tí a á fún ọ. Òjòjò wá ní ṣòwò kó mọ̀ lè nàjà rẹ̀, kò làrọ̀ ta lè rọ̀bọ̀. Ayé ò wá ní jalè kan pé wọ̀ ní lágbọ́rọ̀ lọ́hùn ọba. Ìwọ ọmọ nínú gbèsòlù bí ó ṣe bí ọmọ, kò wá sí bó ti lè pẹ́ ní ayé tó o. Ìwọ ọmọ nítan náà ó sáré ọmọ, ò ní fi mu dúdú ṣopó láyé tó wa. Ìrè owó kó mọ wọ́ orí, ìrè ọlá kó mọ wọ́ orí, ìrè ikú ti ṣe balẹ̀ wọn wọ́ kó mọ wọ́ orí o. Àníkẹ́ o, èèyàn nílé bàbá kó mọ̀ nílé ìyá, ẹgbẹ́ ọmọ ní sàbí sàní ní àwọn iye tó bí ọlọ́mọ gangan, ẹgbẹ́ ọmọ ní sàbí ọmọ agbóhùn gbàkàrà. Ọmọ àjọgbẹ̀rú sàní, ọmọ àjọgbẹ̀rú mọ̀jọgbẹ̀ kọ̀tọ̀ ẹrú ní sílẹ̀ kò ní fìyàn. Mo lọ́ba márùn-ún níjẹ̀ ló jẹ́ gbá lákè, gbogbo wọn pátápátá ni wọ́n jáde. Olúbàrà ọba ni, àgùrá ọba ni, ọ̀sìlẹ̀ ọba ni, olówó ojú ọba ni, alákejì ìlú Ẹ̀gbá kan tí bàbá ń bẹ lálàáfíà àdó ọba àdìsẹ̀. Aya Ọlọ́bọ̀dé o, mo ní ọmọ dání gọ̀ọ̀jọ̀ tómi sì lómi wá. Ọ̀rẹ́ ìmùlẹ̀ ló ní ìmọ̀ kí ọ̀pọ̀ òkú àdúró tí òun òkú gbogbo ìgbà. Olóhùn ò lè ṣe sọ̀rẹ́, Ọlọ́run yóò bòun sọ ẹ̀sọ̀rẹ́ lágbára Ọlọ́run ọba. Ìwọ ọmọ ní púpọ̀ wọ̀wọ́ torí nílé òun la abátàlẹ̀. Aya wọn lọ́sùn Òṣogbo mo ní sọ́tì ìyá, Ọ̀ṣun Òṣogbo òkè àṣàlà, àrò jẹ́jẹ́ àlòpẹ̀tà àlépẹ̀tà Ẹ̀gbá. Mo ní bálẹ̀ mi bá pẹ̀tà, ẹ̀dá pé mo ṣe gbà nílé bàbá tó bí ọlọ́mọ gangan, tóbi sí ni mo kí ọ dáadáa. Bùkọ́lá o, Olúbùkọ́lá Ìyábọ̀dé, tóbi sí ni mo kí ọ, ó ní mo kí ọ dáadáa. Olóògùn àdúró tí òun, Olúwagbémisọ́lá Jẹ́wọ́lé, olóògùn àdúró tí òun, Bólúwa ti fẹ́ àbúrò rẹ̀ àtàtà. Olóògùn àdúró tí òun, ìbùkún Olúwa, tóbi sí lóògùn àdúró tí òun, gbogbo yín pátápátá ló ní kí. Ó ní ire lójú owó rí, ire lójú ni a máa rí, ire lójú ọlá rí, ire lójú ni a máa rí. Ayé òníjàlè kan pẹ́ yín, ní kọ̀ọ̀sẹ̀ gbọ̀ bí ẹni ayé fẹ́ dá lẹ́rù. Ẹ̀yin ọmọ ní kúkú ọ̀wọ́wọ́, ẹ ọmọ nínú gbẹ́sọ̀nù bí ó ṣe bí ọmọ lágbọ̀ọ́ lọ́wọ́ ọba. Àkóbálẹ̀ àdábà òde kò wá ní jẹ́ ti yín. Ojú tẹ́ fi wọ̀n lù, tẹ́ fi wọ̀n àlùjọ, ní fojú òun sunkún òkun lágbọ̀ọ́ lágbọ̀ọ́ lọ́wọ́ ọba. Etí yóò nídìí, ẹ̀yà ara yóò wá ní èdè yín, ẹ̀yin ò ní sórí burúkú láyé tẹ́ wá. Tómi sì ní kí yín pé ó ní sọ fún yín pé